no dey finish for this country o. Báwo ni ò bá ṣe rí kí gbogbo abiyamọ ayé ká dàbí ìyá tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Báwo ni ò bá ṣe dùn tó kí gbogbo obìnrin pátá ká fi ọ̀rọ̀ ìyá yìí kọ́gbọ́n. Ayé ti dojú kejì o, ayé ń yí lọ à ń tọ̀. Tẹ́ bá sọ̀rọ̀ ń sìn, àwọn ìyá kan á jáde, wọ́n á láṣọ ìgbà la máa ń dá fún gbà. Wọ́n á tiẹ̀ máa pòwe pé ajá àsín ló mọ ewúro òsín lé o. Ẹ̀rí ìyá àlùbáríkà, ẹ̀rí ìyá gidi. Èmi àti yín gbogbo wa pátá là ń bẹ lọ́hùn. Ọlọ́run ṣàánú mi o, jẹ́ káwọn ọmọ mi là. Ọlọ́run gbàdúrà mi o, jẹ́ káwọn ọmọ mi lu. Jẹ́ kán kọ́lé àkọ́gbé fún mi, kán kọ́lé àkọ́rìn fún mi. Ọlọ́run á gbàdúrà wa lórí àwọn ọmọ wa. Àti àwa lára aṣọ school wọn, ara bàtà iléèwé fún wọn. Wàláì, àwa la san school fees wọn, àwa la gbégbẹ́gbẹ́tọ̀ wọn, àwa la pọ̀ wọ́n sẹ́yìn, àwa la fún wọn lọ́mú àyà wa mu. Inú wa ni wọ́n gbé, abẹ́ wa ni wọ́n gbà. Àmọ́ ní agbára Ọlọ́run bá tó láyé tó lọ́run, èmi àti ní ra aṣọ òsìnkú àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ ni, àwa là ń lọ wò wọ́n ní school, ní padà lọ wò wọ́n lọ́gbà ẹ̀wọ̀n. Àwa la take care wọn nígbà tí wọ́n wà ní kékeré. Wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ mu. Wọn ò ní padà fi orí wa bíbẹ́ san wá lẹ́san. Wọn ò ní gé wa lọ́rùn san wá lẹ́san. Ẹ wò ìyá yìí tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Wish kí gbogbo obìnrin lè máa ṣe bẹ́ẹ̀. Ìyá sùn ojí ni. Lọ́mọ gbó ní pàràràdé. Màámi, èní lọ́jọ́ ìbí ẹ. Òkú àṣeyẹ, ẹ̀mí ẹ aṣọ pọ̀ ẹ̀ o. Èní lọ́jọ́ ìbí ẹ, màámi, òkú àṣeyẹ, ẹ̀mí ẹ aṣọ pọ̀ ẹ̀ o. Ó ní màámi mo gbede o, ẹrù fún ẹ. Mo wá kí yín happy birthday. Ìyá ni mo dúpẹ́ o. Mo tẹ́ ń wò student ni o. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ìyá. Ó dàbí fíìmù ni. Ọmọléèwé ni. Ibo lọmọléèwé ti rówó ra dúró mọ́tò fún ìyá ẹ̀. Ó lóun wá fún ní birthday gift. Birthday gift. Ìyàwó títí pé birthday gift ṣá. Ìyá fọ́sẹ́kún. Mọ́mí, oúnjẹ ọmọ ni. Kíni Ọlọ́run má jà jẹun ọmọ tá máa yàgbẹ́ ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ìyá mú gbé ta ẹgbàá mi o. Ọmọ mi ti ń ṣe yahoo yahoo. Internet foster. Kí lẹ̀yin rò? Ẹ bá mi fi sí comment section. Tó bá ṣe pé ìyá mi ló bí ọmọ yìí. Kẹ́ tó wo fídíò yẹn, mo kàn bí ní question náà. Tó bá yẹ pé ìyá mi ló bí ọmọ yìí tó wà níléèwé, tó wá gbé ọkọ̀ bọ̀bìnà yìí, ọkọ̀ bọ̀rọ̀ gidi yìí, tó gbé tó ní màámi fi ṣọjọ́ bí, adaṣọ bò mọ́lẹ̀. Gbogbo ọba wọ obìnrin ká fi ṣàríkọ́gbọ́n. Ó ké síta. Ǹjẹ́ yín mọ̀ pé tí àyè bá daṣọ bo ọkọ̀ yìí mọ́lẹ̀ tó lóun ń jẹ oúnjẹ ọmọ àgbákò, òun ń jẹ oúnjẹ ọmọ òfò. Mo fi tó yín létí lẹ́ni pé bóyá èkúté lọmọ yẹn lò, àbọ̀ṣẹ díẹ̀ ló kàn wẹ̀ tó fi gbadúrú mọ́tò yìí jáde. Ẹ rántí pé èèyàn ní gbowó ẹkún kó fi ra jẹ̀rín láéláé, kò possible. Ẹ tó bá ti tájà yẹpẹ̀, owó òkúta ló máa gbà. Tó bá dọ̀la, lẹ́yìn ọ̀la, tó wá sọ fún ọmọ yìí pé kó lọ mú ìyá ẹ̀ wá. Òun ló kàn. Àwọn ló kàn mọ̀mọ́. Àbí wọ́n ní bá sùn ló kàn, kó máa bá ìyá ẹ̀ sùn. Ó ti ẹ̀ gbọ́ pé ibi tí Nàìjíríà lè dé lọ́wọ́ yìí sìn, àwọn ìyá kan ń gbà. Kọ́mọ wọn máa bá wọn sùn, wọ́n ní wọ́n ń ṣe association of ìyá àwọn yahoo.
Association of Yahoo Mothers. Association of Yahoo Mothers. Yes, that's it. Àwọn náà ń jáde fáwọn ọmọ wọn. Gbogbo tọ́mọ wọn bá fẹ́. Wọ́n rántí pé a ò ní tọ́ ọmọ ẹyọ kan kó di mẹ́fà. Gbogbo àjò táwọn ọmọ bá fẹ́, àwọn náà máa lò. Tọ́mọ ò bá rí tìta lò mọ́, yóò padà lò tinú ilé. Ọmọ tó ní kó máa bọ́bìnrin sùn, kó máa fi ṣáájò Yahoo. Àbí ẹni àjò láyé. Wò ìwọ ìyá gbọ́ mi yé, abiyamọ lèmi náà. A ní mọ sàárè àwọn ọmọ wa lẹ́ẹ̀kan sí. A ní lọ wò wọ́n lọ́gbà ẹ̀wọ̀n o, a ti lọ wò wọ́n ní school, a ní padà tún lọ wò wọ́n lọ́gbà ẹ̀wọ̀n. A fún wọn lóúnjẹ, wọn ò ní padà gé wa lórí fi wọ iṣẹ́. Tọmọ yóò bá rẹni bá sùn wọ́n ta, a padà ní kó máa bá yẹ sùn. Ṣé wàá lajúlẹ̀? Ibi tọmọ ẹ gbà jáde, kó tún máa gbàbẹ̀ wọlé, kó máa jáde, kó máa gbàbẹ̀ wọlé, kó máa jáde. Ṣó máa daṣọ bojú ni àbó máa mọ̀ gógóró yó? How will you feel? Àbí tó bá ti ẹ̀dọ̀la, tán ní kó lọ mẹ́rin tó nífẹ̀ẹ́ jù wá. Ìwọ dẹ̀ nìyẹ́ o. Ìwọ ló nífẹ̀ẹ́ jù o. Ìwọ ló ń ra mọ́tò fún o. Tán ní kó fá ọmú ẹ wá. Ọyàn ayẹ. Tán ní kó fá abẹ́ ẹ wá. Tán ní kó gé ẹ lórí, kó gé ẹ lẹ́sẹ̀. Báwo ló ṣe máa fi? Wá bí amọ́ tó ń gbọ́ mi. A ní bí ọ̀tá wa lọ́mọ. Àwa náà ò ní di ọ̀tá àwọn ọmọ wa. Lóòótọ́ ni ìlú le o. Mo mọ̀ pé ìlú le. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká yẹ̀jẹ́ kújẹ ká máa pè lóúnjẹ ọmọ. Ìmọ̀ràn tèmi lélẹ́yìí o. Wò ó, má wò pé mò ń ká lòlò. Gba ìmọ̀ràn mi. Gbogbo ọmọ tó bá ti ń ṣe pálapàla. Ọmọ ẹ tí ò ṣàgbàfọ̀ tó bá ti ń káṣọ wálé, ó ti rójú olè o. If you see something, say something. Bó tiẹ̀ lè pariwo síta pé wá ọ̀gbẹ́ni ilé mi kọ́ lélẹ̀. Mi ò fara mọ́. Ẹni bá jalè lẹ́ẹ̀kan alákìtì jan. Alákìtì alákìtì jan. Ẹni bá jalè lẹ́ẹ̀kan alákìtì jan. Tó bá dàrán borí alákìtì jan. Aṣọ olè ló dàbúrà alákìtì jan. Dàbúrà yẹpẹ alákìtì jan. Àwọn ará àdúgbò ń bú ẹ̀. Wọ́n mọ̀ ṣe ọwọ́ ọmọ ẹ̀, wọ́n mọ ohun tó ń ṣe. Èjì ẹ̀mí tó kàwé, èmi ò tí ó kàwé tó ṣe bísínẹ́sì náà. Tọ́lọ́run ti lànà fún wa o. Wàláì. Máa fi tiwọn tọrọ, má jẹun tí ò dáná oúnjẹ. Oúnjẹ ọmọ ọ̀tọ̀ o. Àgbákò oúnjẹ ọmọ lélẹ̀. Oúnjẹ ọmọ la wọ́dà fún. Àní wẹ̀ wọ́n ọmọ o. Wọ́n ní fi ṣe pákéjì fẹ́mi àti yín. Ẹ ṣé ẹ̀ fún gbogbo àwọn abiyamọ tó kù. Kí wọ́n lè rí pé Yorubawuyi advice yín o, ẹ̀yin obìnrin. Àní kàgbákò o. Ẹ ṣeun. For my birthday. Congratulations. Like seriously. Congratulations. You bought this for me. Yes, now. Lexus. Oh, Mama, don't cry. Don't cry. Mommy, don't cry. Matter of celebration. This Oh, son. I'm not crying. You bought this for my birthday. Yes, now, Mama. Son. Mama, you're worth it. You're Son, worth I'm it. doing Yahoo. Mama. Son. Okay, I'm the next target there. No. Okay, it's me now that is the next one. Okay, they say you should come and give me this so that when I enter inside, I turn to cockroach. Son, is this what you want to pay me back for all the good I did to you? Is it fair? Your son, we saw son bought you better. fine motor. So you don't want the motor like this? I don't want it. Look at me. Son, come first. Did you even have conscience? You bought this car for me. Look at how I look like. Look at my dressing. Mama, don't worry now. It can be taken care of like this on my birthday. Mama, God did. I don't want it. You've not done anything since I know. What did I want to do with car? You will pay driver to
For all the good you're supposed to do to me is car. Mama, son, I don't want it. Mama, I don't go to that again. Hey, hold your son, look at it. Hey, hold your mother. Son, look at you now. You are a full-grown son. Look at you. I suffered. I breastfeeded you. Hey, Jesus. Son, I don't want Mama, it. look at this car now. You don't want car. You don't go track again, no, Mama. I don't want it. I don't want it. The bike up for you say no like and this time fine motor. I don't want it. I'll break it all. I'll scatter it.